sọ̀rọ̀ èjì rẹ ni mo lè torí ẹ̀ kí n ṣẹ̀ wá torí mo lè pò nílé. Bó bá sọ̀rọ̀ èjì rẹ ni mo lè torí ẹ̀ kí n gbàlù kí n tún gbọ́wọ́ ọjọ́ gẹ́gẹ́. Bó bá sọ̀rọ̀ èjì rẹ ni mo lè torí ẹ̀ kí n ṣẹ̀ wá torí mo lè pò nílé. Èjìrẹ́ ọ̀kẹ́ ọmọ méjì aláróró. Èjìrẹ́ tí mo bí tí mo jójójó. Táyélolú o. Ọmọ Kẹ́hìndé wọn gbọ́rọ̀ ẹnu mi. Èjìrẹ́ tí mo bí tí mo yọ̀yọ̀yọ̀ ní tèmi. Àpọ̀nbẹ́pọ̀ rẹ̀ àpọ̀jọ́ gbogbo dàbí ègbín. Èjìrẹ́ fẹsẹ̀ méjèèjì. Wọ́n ebélé ẹlẹ́kìsà wọ́n sọ wọ́n do nígbà sọ. Èjìrẹ́ bú mi kí n bọ́ relé. Ẹlẹ́jìrẹ́ mo ní òkì mi kí n padà lẹ́yìn rẹ̀ dújọ bí ọ̀bọ ọmọ. Ọmọ Kẹ́hìndé mo gbọ́rọ̀ ẹnu mi Táyélolú. Àtètè tí onílẹ̀ gbálẹ̀ ẹ̀dùn àmọ́ jí gbórí igi rétérété. Àfi tí ọmọ tí gbàdọ̀ balẹ̀ bàbá ẹ̀ tí gbà kúnlẹ̀ yeye tó bí lọ́mọ. Òrìṣà arére yọ̀ arépo pupa dunnú. Èjìrẹ́ òyìnlá kì í ẹ̀dùnjọ bí ọ̀bọ ọmọ. Ọ̀bọ ọmọ tí gbórí igi rétérété. Ẹ̀dùnjọ bí Èjìrẹ́ òde kílékún. Òwò dẹ̀dẹ̀ tẹrù ṣé bẹ́yìn ni mò ń kí n. Wọ́n pé Táyélolú lòlò níṣẹ́ dìde kó jó. Ọmọ Kẹ́hìndé lòlò níṣẹ́ dìde kó jó. Ẹ bá mi kí Táyélolú ẹsẹ̀ wà fún bèjì òde kílékún. Ó wọlé alákìsà sọ wọ́n do nígbà sọ. Èjìrẹ́ ọ̀kìn ẹni máa bí bèjì kó ṣẹ̀wà wá o tètèrè. Èmi máa bí bèjì mo kèjìrẹ́ o tètèrè. Ẹni máa bí bèjì kó ṣẹ̀wà wá o tètèrè. Ọ̀rọ̀ Èjìrẹ́ o. Ọ̀rọ̀ Èjìrẹ́ o. Èmi ò lè fọ̀rọ̀ Èjìrẹ́ ṣàwàdà. Ọ̀rọ̀ Èjìrẹ́ o. Èjìrẹ́ ọ̀kìn ikú nílé jẹ́ yín gbà lọ́wọ́ ara yín lágbára Olódùmarè ọba. Àmín. Ẹnìkan kò ní bọ́ sọnù nínú yín lágbára Olódùmarè ọba. Ẹ jọmọ bẹ ni. Nínú àlàáfíà ẹnìkan kò ní dùbúlẹ̀ àìsàn lágbára Olódùmarè ọba. Abẹ́ Èjìrẹ́ ni bí wọ́n ṣe dá lẹ́wà wọ́n wù ni. Èjìrẹ́ ọ̀kìn fún mi kí n bọ́ relé. Kìmí kí n padà lẹ́yìn rẹ̀. Ìbàdàn nílé Olúyọ̀lé ńlé àwọn bàbá ẹ̀yìn. Olúyọ̀lé ọmọ àjòròsùn ọmọ àjẹgbín yọ ọmọ àfikàrà ń fọ́rin mi Ìbàdàn mọ́jàmọ́jà tẹ́ ẹ̀ ṣe kára wájú lẹ́rú. Ọmọ ológun mọ́lá olódògbò kẹ̀rí lójú ogun wọ́sọ kòtò kẹ̀ǹbẹ̀rẹ̀ bí ìjà. Èjìrẹ́ ọ̀kìn wọ́n pé Èjìrẹ́ wù mí lọ́mọ o Èjìrẹ́ wù mí lọ́mọ o. Ẹ̀dùnjọ bí Èjìrẹ́ wù mí. Ọmọ ìyá Àdùnní Táyélolú Kẹ́hìndé ọmọ ìyá Àdùnní o. Kíkú mọ́ pa ọmọ ìyá mi ọmọ ìyá Àdùnní ọmọ ìyá Àdùnní. Kíkú mọ́ pa ọmọ ìyá wa ọmọ ìyá Àdùnní o. Kíkú mọ́ pa Èjìrẹ́ mi ọmọ ìyá Àdùnní. Kíkú dákun mọ́ pọmọ ìyá mi. Àrùn dákun mọ́ sọmọ ìyá mi. Káwa má ṣe fojú sunkún ara wa. Ọmọ ìyá ni wọ́n o. Wọ́n sì fẹ́ràn ara wọn. Kíkú dákun mọ́ yà wọ́n o. Ọmọ ìyá ni wọ́n sì fẹ́ràn ara wọn. Kárùn dákun kó mọ́ ṣe yá. Èjìrẹ́ Àṣàkẹ́ Akéwì ń lè mí jẹ́.